tológì ní bá gún àjà ojú akálé ojú akágùn. ó yà wèrè sá ìfà àwọn ta ní sílẹ̀. mo mọ̀ pé mínísítà ń trọ́bù ẹ mọ̀ pé tí o bá ti sí nílé bẹ́ẹ̀ yẹn ara mi kì í. olóńgbò ọ̀gá ọ̀gá tó pọ̀ gẹ́gẹ́ ránṣẹ́. kí ló ṣe ẹ́. o fẹ́ tọ́lẹ́tì. wèrè ní ẹ o sọ́kùnrin lè lè sá o fẹ́ tọ́lẹ́tì tó wá ń pariwo báyìí. àti mú wọn náà ní ikú ìjọ bẹ́sikẹ́ wọn náà ní tó bá délé ìsìn o máa ṣẹja tútù o máa dáwọ́ lẹ̀ yàwó ẹ̀ máa bèrè pé mo ti lówó sí sálárì ẹ̀ lè ká gbogbo bùkátẹ̀. ó yà wèrè sá o débi báyìí o kí mi o béèrè Ayọ̀mídé lọ́wọ́ mi so fẹ́ kú ni. kódà nínú àná jẹ́ kí n sáré change mọ́ bọ̀ ọ̀sìn. wọ́n fẹ́ lè ní òun kan ló máa ń sábà mú mi tí mo bá ti mọ̀. lóòótọ́ mo máa ń gbọ́ tó máa ń sọ̀rọ̀ nípa ìfẹ́ lẹ́yẹlé ṣùgbọ́n kò yé mi bóyá kò láyé mi dáadáa. ok ìtumọ̀ rẹ̀ ni pé olólùfẹ́ méjì gbọ́dọ̀ ṣetán láti dúró tẹ̀ra wọn yálà nígbà ìṣòro àbí bá ìpọ́njú. ọgbọ́ ṣé wọ́n sì continue. mo lè fi ilẹ̀ akí tẹ̀sẹ̀ wọ́rọ̀ ká tún wọ́n kíkó ìtútù. ikú tó bá pa ó fi ra ìtumọ̀ àṣírí ó dẹ̀ sì ṣíṣe ó sáṣe èmi náà máa fi kú ní ìbúra mi láṣírí. 500,000. ṣe tí n bá tẹ̀lé 500,000 ẹ máa fọ ẹgbẹ́ ká ní ìlànà ìdàgbẹ́. tí wọn ò bá nífẹ̀ẹ́ ara wọn tọkàntọkàn tí wọn ò dé bá ara wọn lò àti délé ìlú rìn àjò fún wọn.